A máa tún kú dédé àsìkò yìí níbi gbogbo bí tẹ́ ti ń gbọ́ wa tí ọwọ́jà ètò yìí dé. Ohun kan la máa fi bára wa sọ̀rọ̀ lákòókò yìí, òun ni ìdáríjì. Ìwọ bàbá mi, ìwọ ìyá mi, ìwọ ẹ̀gbọ́n mi, ìwọ ọ̀rẹ́ mi, ìwọ àbúrò mi, ẹ má jẹ́ ká náà mí ìdáríjì, ẹ jẹ́ ká náà mójú kúrò. Ẹlẹ́ran ara ni wá, kò sí bá ṣe lè rìn kó rí má mì, kò sí bá ṣe lè jọ gbé pọ̀ ká má ṣẹra wa, kò sí bá ṣe lè jọ wà pọ̀ ká má gúnra wa. Ẹ jẹ́ máa lẹ́mìí ìdáríjì, ká máa lẹ́mìí àforíjì, kọ́mọ kó dáríjì bàbá, kí bàbá kó dáríjì ọmọ, kí bàbá kó dáríjì ìyàwó, kí ìyàwó kó ṣàforíjì fún ìyá. Ẹ jẹ́ á dáríjì ra wa kọ́jọ́ ọ̀la wa lè dára. Ẹ jẹ́ á dáríjì ra wa ká lè jọ gòkè pọ̀. Ẹ jẹ́ á dáríjì ra wa ká lè jọ ní àṣeyọrí tó dáa tó dánmọ́rán. Tá bá jọ ní àmì ìdáríjì, a ó nífẹ̀ẹ́ ra wa. Tá bá jọ ní ẹ̀mí ìdáríjì, a ó ro rere kan ra wa. Tá bá jọ ní ẹ̀mí ìdáríjì, ọ̀nà ó ṣí, ọ̀nà ó là, ire á jẹ́ tiwa. Ojúmọ́ ire ni tòní, ojúmọ́ àlàáfíà ni tòní, ojúmọ́ ayọ̀ ni ó jẹ́ fẹ́nì kankan wa. Mo dánu dúró ná, orúkọ mi ò yí padà, Abdulrahman Lawan, ọmọ ẹ̀gbọ́n ọmọ níjàbí ọmọ agbègbè àkàlà, owó bàbá ìbejì. Ó dàbọ̀.